tó bá ti pẹ́ tá a bá ti rí rẹ ni ẹkú àti la máa ń kí rẹ ni. mo sì ní ẹ ṣé o ẹkú alágbàálẹ̀ ni nítorí pé láìsí yín kò lè sí èmi. àwọn ìbéèrè yín àti àwọn ìdáhùn yín ní ẹ̀ka comment section pátápátá ni à ń rí. ẹ ṣé ẹ kú ìfọmọ ènìyàn ṣe àdúpẹ́ gan ni. tó ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ LearnCity lẹ́ẹ̀kan sí. ẹ wá nǹkan láti fìdílé tàbí kẹ́ fi ìdílé nǹkan. ní yàrá ìkẹ́kọ̀ọ́ tòní ibi tá à ń lọ ò pọ̀ ibi tá a sì fẹ́ yà náà kò mọ̀ rárá. ohun tí a ó máa ṣe àgbéyẹ̀wò nínú ẹ̀kọ́ tòní ó ní à ń pè ní Akanlo Ede. Akanlo Ede. Yorùbá ó jẹ́ ẹ̀yà kan tí ó yẹ pé wọ́n sábà máa ń fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Yorùbá jẹ́ ẹ̀yà kan tó yẹ pé wọn kì í dédé lanu gbàgà láti sọ̀rọ̀. Yorùbá jẹ́ ẹ̀yà kan tó jẹ́ pé wọ́n ní ọ̀nà ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gbé ọ̀rọ̀ kalẹ̀. Yorùbá wọ́n ní ọgbọ́n ìmọ̀ ohun òye tí a fi ń gbé ọ̀rọ̀ kalẹ̀ fún ènìyàn tí kò fi ní fa ìjà tàbí ìbínú. ọ̀rọ̀ ìjìnlẹ̀ èdè Yorùbá yàtọ̀ sí ọ̀rọ̀ sákálá lásán ṣùgbọ́n ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ ohun àgbékalẹ̀ tí ó jíire èyí tí mú ní ronú lẹ́ẹ̀mejì kí a tó sọ nǹkan. ọ̀nà tí Yorùbá ń gbà láti gbé ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ó kún fọ́fọ́ pẹ̀lú ọ̀nà ráńpẹ́ tàbí ọ̀rọ̀ ṣókí ni à ń pè ní Akanlo Ede. àwọn àgbà ní ilẹ̀ Yorùbá àwọn tí ó jáfáfá tí ó mọ inú ẹ̀dọ̀ ìfun òróòro àti gbogbo tí ó jẹ́ ti Yorùbá wọn kì í dédé sọ̀rọ̀ lásán wọ́n lè sọ̀rọ̀ ẹyọ ọ̀rọ̀ méjì ṣùgbọ́n ẹyọ ọ̀rọ̀ méjì tí wọ́n sọ ó kún fún ọ̀rọ̀ tí ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. a lè fi ojú ìwé ọgọ́rùn-ún kọ ọ̀rọ̀ ẹyọ ọ̀rọ̀ méjì péré tí wọ́n kọ. Akanlo Ede ní àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí ìtumọ̀ inú wọn farasin. Akanlo Ede ó ní àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí ìtumọ̀ inú wọn tí ó farasin. àwọn Akanlo Ede yìí lè jẹ́ gbólóhùn kúkúrú. àwọn Akanlo Ede yìí ó lè jẹ́ gbólóhùn kúkúrú ṣùgbọ́n ìtumọ̀ wọn wọ́n pọ̀ lọ jaburata. ìtumọ̀ wọn ó pọ̀ lọ jaburẹtẹ nítorí wípé ìtumọ̀ wọn kò ní òpin. ìtumọ̀ Akanlo Ede kò ṣe kíni kò ní òpin. a sì lè lò wọ́n ní oríṣiríṣi ọ̀nà tí ó bá wù wá níwọ̀n ìgbà tó jẹ́ pé ó bá ìwúlò wọn mu gẹ́gẹ́ bí ó ṣe wù wá. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ kì í wo títí ká fi ọ̀bẹ bù ẹnu la fi ń sọ ìdí sì la fi ń jókòó. oríkì Akanlo Ede ni èyí oríkì Akanlo Ede ni èyí nítorí àpàdé àti àlùdí ọ̀rọ̀ tàbí gbólóhùn ni ó sodo sínú èyí. ọ̀rọ̀ kì í tóbi títí ká fi ọ̀bẹ bù ẹnu la ó fi sọ ìdí báyìí la ó ṣe kíni la ó fi jókòó rẹ̀. Akanlo Ede ni afẹ́rẹ́ pé èyí jẹ́ nítorí pé kíni ọ̀rọ̀ tí ó bá ju ẹnu lọ ọ̀rọ̀ tí ó bá ju sísọ lọ Akanlo Ede ni a fi gbé kalẹ̀. tí àwọn àgbà bá sọ pé ohun tí àwọn rí lórí ìjókòó bí ọmọdé bá gun ilé alájà 100 kò lè rí. wọ́n tọ́ka sí ìrírí àti àkójọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí àwọn àgbà ti ní nínú odò inú wọn tí inú wọn tí ó fi rí gbẹ̀ndu. Akanlo Ede ó ní ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí a máa ń sọ pẹ̀lú ọ̀rọ̀ kúkúrú pẹ̀lú gbólóhùn kúkúrú. ní ṣókí Akanlo Ede
ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí a máa ń sọ pẹ̀lú gbólóhùn kúkúrú ṣùgbọ́n tí ọ̀rọ̀ inú wọn tí ó pé gbà. Gbólóhùn àkànlò èdè ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí a máa ń sọ pẹ̀lú gbólóhùn kúkúrú ṣùgbọ́n tí àwọn ọ̀rọ̀ inú wọn tí wọ́n pé gbà. Oríṣiríṣi àkànlò èdè mẹ́ta ni a ní. A ní àkànlò èdè ẹlẹ́yọ ọ̀rọ̀, a ní àkànlò èdè ọ̀rọ̀ ìṣe, a sì tún ní àkànlò èdè àpólà ìṣe. Àkànlò èdè ẹlẹ́yọ ọ̀rọ̀, àkànlò èdè ọ̀rọ̀ ìṣe, àkànlò èdè àpólà ìṣe. Ní báyìí ẹ jẹ́ kí a wo àlàkalẹ̀ àwọn àkànlò èdè, kí a wo àlàkalẹ̀ àti àgbékalẹ̀ oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi àkànlò èdè tí a ní. Àkọ́kọ́ ni ẹlẹ́yọ ọ̀rọ̀. Èyí túmọ̀ sí pé àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ẹyọ ọ̀rọ̀ kan ṣoṣo, ẹyọ ọ̀rọ̀ kan ṣoṣo ni wọ́n. Ẹ jẹ́ ká tún wo àpẹẹrẹ bíi akọni. Wọ́n sọ pé akọni, wọ́n ní akọni kan kì í ṣojo lójú okun. Akíkanjú ènìyàn ni à ń pè ní akọni. Nígbà tí a sọ pé akọni, akíkanjú ènìyàn ni à ń pè ẹni náà. Ẹni tí ó gbójú tí ó sì gbóyà. A ní ọ̀tẹlẹ̀múyẹ́. Àwọn wo ni à ń pè ní ọ̀tẹlẹ̀múyẹ́? Ọ̀tẹlẹ̀múyẹ́ ni àwọn ọlọ́pàá. A ní dọ̀bọdé. Dọ̀bọdé ni à ń pè ní òmùgọ̀. A ní ohun tí à ń pè ní ṣùgọ́mù gẹ́gẹ́ bí ọ̀kan àpẹẹrẹ bíi àkànlò èdè ẹlẹ́yọ ọ̀rọ̀. Ọ̀dọ̀bọdé, ṣùgọ́mù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí a rí pé ó ní ìtumọ̀ tiwọn tí ó farasin. Ẹ jẹ́ ká tún wo àkànlò èdè ní ẹ̀ka ọ̀rọ̀ ìṣe. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ rẹ̀ yìí. Tá a sọ pé gbáradì. Kí ni ìtumọ̀ gbáradì? Ó túmọ̀ sí pé kí ènìyàn kó máa sọ pé Kúnlé ń gbáradì lọ́wọ́ fún ìdánwò rẹ̀. Ó túmọ̀ sí pé Kúnlé ń múra lọ́wọ́ fún ìdánwò rẹ̀. Tá a sọ pé ènìyàn fẹ́wọ́. A sọ pé ènìyàn ń fẹ́wọ́ rẹ̀ báyìí. Tá a sọ pé ènìyàn ń fẹ́wọ́. Ó túmọ̀ sí pé ẹni ń fẹ́ ni bẹ́ẹ̀ ó ń jalè. Tá a sọ pé tọpinpin. Ó túmọ̀ sí pé kí ènìyàn wádìí ọ̀rọ̀ fínífíní. Tọpinpin. Ó túmọ̀ sí pé kí ènìyàn kí ó ṣe kíni, kí ó wádìí ọ̀rọ̀ fínífíní. Òmíràn ni àtàwọn sọ pé ènìyàn yarí. Àwọn sọ pé ènìyàn yarí. Ó túmọ̀ sí pé ẹni yìí ó ti bínú pátápátá, ó fárígá. Yarí ó túmọ̀ sí kí ènìyàn bínú. Fárígá òun náà túmọ̀ sí wípé kíni, kí ènìyàn kí ó bínú. Ẹ jẹ́ ká wo àpólà ọ̀rọ̀ ìṣe. Kí a wo àkànlò èdè oní àpólà ọ̀rọ̀. Ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ yìí. Fi ẹnu kò. Sọ pé ènìyàn fẹ́, ó túmọ̀ sí pé wọ́n ti sọ pé ohun tí a fẹ́ ṣe èyí, ohun tí a fẹ́ ṣe ni èyí. Fi ẹnu kò. Ó túmọ̀ sí pé ènìyàn sọ pé ohun tí wọ́n fẹ́ jọ ṣe ni èyí. Òmíràn ni pé fi ẹnu kò. Nígbà tí a bá sọ pé ènìyàn fi ẹnu kò, ó túmọ̀ sí pé irúfẹ́ ẹni yìí ó ti sọ̀rọ̀ sí ẹni tí ó jù lọ. Ó sọ̀rọ̀ òdì sí ẹni tí ó jù lọ. Ó sọ̀rọ̀ òdì sí ẹni tí kò yẹ kí ó sọ̀rọ̀ sí. Tá a sọ pé ènìyàn fi ẹnu kò. Òmíràn ni pé fi irun jóná tàbí fi orí fọ́ ilé agbọ́n. Tá a sọ pé ènìyàn fi irun jóná tàbí ó fi orí fọ́ ilé agbọ́n. Èyí túmọ̀ sí pé ẹni yìí ó ti fewọ́ fọ́ ọ̀ràn tàbí wàhálà sí orí ara rẹ̀. Ẹni yìí ó ti dá wàhálà sí orí ara rẹ̀ ni. Òmíràn tí a bá sọ pé fi igagbága. Ó túmọ̀ sí pé wọ́n jọ díje. Èmi àti tàmẹ̀dò fi igagbága. Ó túmọ̀ sí pé wọ́n jọ ní ìdíje kan láàrin wọn. A tún pè òmíràn ní gbé ikú tà. Gbé ikú tà ó mú kíni, kí ènìyàn mú ìtìjú kúrò lára. Òmíràn ni pé ká sọ pé ènìyàn fi imú fílẹ̀. Ká sọ pé ènìyàn fi imú fílẹ̀. Kí ni ìtumọ̀ àkànlò èdè yìí? Ó túmọ̀ sí pé ènìyàn ń ṣe ìwádìí ohun kan. Òmíràn ni pé ká sọ pé ènìyàn ní ẹ̀rín ìyàngì. Ẹ̀rín ìyàngì. Kí ni ìtumọ̀ ẹ̀rín ìyàngì? Ó túmọ̀ sí pé ènìyàn ní ẹ̀rín tí kò ti ọkàn mákàn tó dé sọ pé tí mo ṣe yìí. Ènìyàn rò wípé mo rẹ́rìn ṣùgbọ́n ẹ̀rín yìí kò sí ẹ̀rín tó tinú wá. Ẹ̀rín ìkà ni a máa ń pe ẹ̀rín ìyàngì. A tún ní òmíràn tí a ń pè ní fa akọyọ. Wọ́n sọ pé ènìyàn fa akọyọ. Ó túmọ̀ sí pé ẹni yìí ó yege. Ìtumọ̀ fa akọyọ ni pé ènìyàn yege. Tí a bá tún sọ wípé ènìyàn fi ojú fẹ́ ni, ó fi ojú fẹ́ ni. Ó túmọ̀ sí pé kíni,
ẹni náà ó ní ìfẹ́ ẹ̀tàn fi ojú fẹ́ ni ó túmọ̀ sí kíni ó túmọ̀ sí ìfẹ́ ẹ̀tàn. a lè tó sọ pé ènìyàn gbé odó mì tàbí ènìyàn wọ gàù kí ni ìtumọ̀ yìí? tí wọ́n sọ pé ènìyàn gbé odó mì tàbí wọ gàù ó túmọ̀ sí pé ẹni yìí ó ti kó sínú wàhálà tàbí ìdààmú. a ti máa sọ pé bí ènìyàn bá gbé ayán mì téèyàn bá gbé ayán mì ní ilẹ̀ Yorùbá ó túmọ̀ sí pé irúfẹ́ ni bẹ́ẹ̀ ó lóyún. tí wọ́n sọ pé ènìyàn tẹ́rí gba aṣọ kí ni ìtumọ̀ yìí? ó túmọ̀ sí pé ẹnìkan ó ti kú kí ènìyàn kú ní tẹ́rí gba aṣọ. wọ́n sọ pé ìfẹ́ ẹlẹ́yẹlé ni lágbájá ní o kí ni ìtumọ̀ rí? ó túmọ̀ sí ìfẹ́ àìṣẹ̀tàn ìfẹ́ àìṣẹ̀tàn ní èyí. a ó rí i pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ kúkúrú ni wọ́n ṣùgbọ́n wọ́n ní ìtumọ̀ tí ó pọ̀ lọ gidi. ó yá ẹ jẹ́ kí n sáré fún wa ní iṣẹ́ ráńpẹ́ yìí. kí ni àwọn ìtumọ̀ ọ̀rọ̀ wọ̀nyí? fi ẹnu kọ kí ni ìtumọ̀ rẹ̀? kí ni ìtumọ̀ fi ẹnu kọ? báwo pé ènìyàn fi ẹnu kọ kí ni ìtumọ̀ rẹ̀? ó gbà á. ìtumọ̀ rẹ̀ ni pé kí ènìyàn kí ó sọ̀rọ̀ kọjá ara rẹ̀ kí ènìyàn kí ó sọ ohun tí kò yẹ kí ó sọ. kí ni ìtumọ̀ fi mú fílẹ̀? kí ènìyàn kí ó ṣe kí ni kí ó ṣe ìwádìí. kí ni ìtumọ̀ gbé ikú tà? ẹni tó ní ìgboyà tí kò ní ojútì. banijẹ́ ńkọ́? banijẹ́ ẹni tí ó ń ṣe kí ni tí ó ń sọ̀rọ̀ ènìyàn lẹ́yìn ní ibi. bá sọ wípé ènìyàn na pápá bora ṣe ni ọkùnrin náà na pápá bora nígbà tí ó rí ọlọ́pàá. kí ni ìtumọ̀ náà? na pápá bora túmọ̀ sí pé ẹni náà ó sá lọ kò dúró. nígbà tí a bá sọ pé ẹja ń bá kàn kí ni ìtumọ̀ ẹja ń bá kàn? ẹja ẹ jẹ́ kí a fi méjèèjì ṣe àpẹẹrẹ. bí ènìyàn bá fẹ́ mú ẹja ǹjẹ́ ó rọrùn láti mú ẹja ju akàn lọ bí? ẹja gẹ́gẹ́ bí a ti mọ̀ ó máa ń yọ̀ bọ́ lọ́wọ́ ènìyàn ni ṣùgbọ́n akàn tí ń ṣe crab a lè mú lẹ́ẹ̀kan ṣoṣo. nígbà tí èèyàn bá sọ pé tí èèyàn bá lọ sí ibì kan tí àwọn àgbà bá béèrè wípé ẹja ń bá kàn kí ni ìtumọ̀ rẹ̀? ẹja túmọ̀ sí pé bóyá nǹkan yẹn ó bọ́ lọ́wọ́ ènìyàn bóyá nǹkan yẹn kò bọ́ sí. ṣùgbọ́n nígbà tí èèyàn bá sọ pé akàn ni o kí ni ó túmọ̀ sí pé nǹkan náà bọ́ sí ní ìtumọ̀ akàn. ṣùgbọ́n nígbà tí èèyàn bá sọ pé ẹja ni ó túmọ̀ sí pé nǹkan náà kò bọ́ sí. kí wá ní ìtumọ̀ tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀? tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ ó túmọ̀ sí pé ìyẹn ti kọjá àyè ara rẹ̀ ó ti sọ̀rọ̀ síbi tí kò yẹ kó sọ̀rọ̀ ó ti fi ẹnu kọ ó ti gun igi ré kọjá ewé. kí ni ìtumọ̀ fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun sóde? fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun sóde tàbí tutọ́ funfun síta. ó túmọ̀ sí pé kí ènìyàn kí ó máa ṣe àgàbàǹgebè kí ó máa ní ohun ọ̀tọ̀ nínú kí ó máa sọ ohun ọ̀tọ̀ síta. tó kò ní ju báyìí lọ. wọ́n ní kó dùn kó pẹ́ sókí báyìí ní ọbẹ̀ oge. ohun tí Àkànlò Ede tí ó jẹ́ nìyí. tí ẹ bá ní ìbéèrè kankan tí ẹ fẹ́ béèrè lórí ẹ̀kọ́ yìí ẹ lè tẹ ìbéèrè yín sí ẹ̀ka comment section tàbí ohun tí ẹ bá rí àríwísí kan tí ẹ bá fẹ́ sọ ẹ lè tẹ sí ẹ̀ka comment section lọ́gán tí n bá sì rí náà ni ó dá inú. ẹ ṣé gan ni mo dúpẹ́ ó dàbọ̀ ẹ̀yin lè jìkà.